Ànábì sallallahu alaihi wasallam tó ní lára àwọn tọ́lọ́run ọba àlékè ọlá tó fi sábẹ́ bòjì rẹ̀ lọ́jọ́ tó ní síbò ìgbàgbà gbògbé ọlọ́run ọba òun lẹ́ni tó jọ wípé da'atu imra'atun dhatu mansibin wa jamalin àbí dhatu nasabin wa jamalin faqala inni akhafullah. Arákùnrin kan tó jọ wípé obìnrin tó ní ẹwà, arákùnrin mùsùlùmí, obìnrin tó ní ẹwà, tó ní ìran tó lówó, tó ní tóbìnrin ó fi ní tọkùnrin ó fi máa ní káàkiri, ó ní lára. Ó wá pe ọkùnrin náà pé ìwọ náà fàìnà ò báàdì lọ́mọkùnrin jájọ máa, ó sì pe ọkùnrin bẹ́ẹ̀ pé kó wá báwọn ṣàgbèrè, kó wá báwọn ṣe zìná. Ọkùnrin wọ́n sì ń sọ fún wípé inni akhafullah, èmi páyọ̀ ọlọ́run ọba yìí lébọ́ sí tó ń pè mí sí. Obìnrin tó ti bọ́ra alẹ̀ tán tó sọ pé ọyá fi mí sí tó wọ̀, tọkùnrin wọ́n sì sọ pé mi ò lè dán wo, èmi páyọ̀ ọlọ́run ọba àlékè ọlá. Àbá àwọn èèyàn tó jọ pé ọlọ́run ọba àlékè ọlá fi wọ́n sí pò jẹ́ pé ìbò tán fi wọ́n sí, kò sóbìnrin náà náà sí tọwọ́ ohun òun tó bí ọ̀gá tó wà lẹ́nu iṣẹ́ àbẹ́nìkan táwọn obìnrin ń bẹ lábẹ́ rẹ̀ tí ó wá ṣe ìbàjẹ́ kankan pẹ̀lú wọn. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ lábẹ́ ìbòjì ọlọ́run ọba lọ́jọ́ tí ò ní sí ìbòjì ọlọ́run ọba àlékè ọlá.